ọ̀pọ̀ ọ̀rọ̀ kágùn mo fẹ́ fẹ́ ọ. Ó fẹ́ mi. Bẹ́ẹ̀ ni. Bí n bá ní ìní fẹ́ ọkọ. Ẹ̀wí ò ní jí o lè wí bẹ́ẹ̀. Ojú mi akẹniyàn wà kẹniyàn mi. Jẹ́ àdàtọ̀pọ̀ kí tọ̀ wá ó lè hó. Jẹ́ àdọ́mọpọ̀ kó gun wá ó lè da ìsá iná. Akótágìrì ejò. Jẹ́ ń fẹ́ ọ torí ogun la ṣe lóògùn. Sọ wá kẹ́rù mi gbé. Ẹrù rẹ ń gbé omi èmi náà lóògùn mo lọ́mọ ogun ẹ ń wẹ̀yìn mi wò. Ọmọdé yìí gbé gbá oyin kó gbé jù sílẹ̀ o. Oyin ìfẹ́ rẹ̀ dùn mọ́ mi yéye ń jẹ́ gbé sílẹ̀ o. Akíní ó akíní mi. Mo nífẹ̀ẹ́ rẹ̀ Jẹ́dá tọ̀pọ̀ kó lè o. Fẹ́mi. Jẹ́dá mọ̀pọ̀ kó mú wa dàrí ṣáyé.